Join me in welcome. He's a singer. We call him Aworan. Olorun fi aworan mi han. Some people call him Ijodi. As I welcome evangelist Elijah Akintunde. Put your hands together for the Lord. Hallelujah. Amen. Can we say better amen? Amen. Amen. I'm honored, seriously, to be in a midst. I told my father, but it has become an annual visit. And we are going to change it this year. Because to me, annual is too long. To be visiting my father and to be visiting my church. Thank you, Daddy and Mommy, for the privilege. I celebrate every man of God in this church. I'm using my father, Olatunji, as point of contact to address others. I told you about him before I entered, and he repeated the same thing. He's a friend to my father in the Lord, Daddy Tunde Kajogola. Thank you so much. God bless you. Go and your fetu and be ano tio kan. You can say it boldly. Lori oro mi o soro lati gbagbo wi pe mo ri anu gba si enikan le pariwo mo yen eo o se wo lori oro mi o ma se Jesu lori oro mi o soro o soro lati gbagbo wi pe mo ri anu gba awon to lorin yen lawon ti ko ni amuye anu won ti olorun saanu fun bi olorun de ti nje ka bi esi ko tan to le question olorun pe so to si eleyi sa o soro lati gbagbo wi pe Moria, e ja ki owo yen ga jori la o se o o se wo lori oro mi o ma se Jesu o ma se Jesu lori oro mi o soro lati gbagbo wi pe Moria no ba orisun ti mo ti jade won ki ba won rina kore bi re ba ku dede ko se si te won lowo ma je mu ile wa pariwo ire a de fori won lo o wa dori temi o Elijah Oma Kitunde ma je mu yen tu pariwo super lo jiji ma je mu ajulo farahan o so fun ma je mu tonke woni ko panu makia o de yonda mi kin gbare woni tori omo baba le mi e pe iran tori mi re e ku iran tori mi fo olorun o ma seun alo soro lati gbagbo wi pe mo ri anu gba pe owo eko de o se o o se won o aru ojo o lori oro mi o ma se Jesu o ma se Jesu lori
Because I want to you alone of Fina Mississippi, but they're going to deliver within this stipulated time. Back of it, long, just like 5 minutes. To bow and be to my good, if you are your own, go talking, man, Baba. Go talking, man, Mama. Go talking, man, baby, Mama. Me only power, little man. Tell you something. Go talking, man, Baba. Go talking, my Mama. Go talking, my Mama. Me only power, little man. Ain't he only power, little man? Can you jump up and say very big hallelujah? Come talking, my Baba. Go talking, my baby. Power, the man, I lie at the hour.
Kafari lo badijo ero wawo ijo agbelebu lese mi bi mo se to mi o mo o mi o mo o mi o mo mi o mo mi o mo mi o mo pe agbelebu le wadijo agbelebu ti mo pe agbelebu ti mo pe pelu ijo Ìgbà tí mo gbé Ogi to de kan oju obi ti ri ni koko Ki agbelebu to do pa itile ti mo fi njo Oju ti ri o sugbon o ti bi tana re ni Lojo ka gbe korun huwo niyan ko ri o pa Lojo ka gbe ka kose o ni wo Ta tun dide ni kabakaba ta tun tun gbe Apa ojugun apa agbelebu mani o Igun pa nko Jesu lo fororo wo san Kete ti mo pe ni kafari lo gun base Eru wa wo ijo agbelebu lese mi ni mo se to mi o mo o mi o mo o mi o mo mi o mo mi o mo Ma pe agbelebu le wa ni jo Agbelebu ti mo gbe Agbelebu ti mo gbe pelu ikedun Igba ti mo gbe Igba ti mo gbe beta nfari o wa dijo Ero wa wo Ero wa wo ijo agbelebu lese mi bi mo se njo Ke ijo yen pade enikan Agbelebu igi okun pelu idanwo Igba ta ba npe ko se eyan ti ba ni pe Ore asa ebi ake soluwa e Aya le koni tori agbelebu ti a npe Oko le salo tori agbelebu ti a npe Eyin te npe lasiko mi e fokan balẹ Wo le kusi o npo wa fagbelebu jo Bi baba fa bijo iwo na wa fijo Ewo ni pe ma ge kuro ni ara e Mo ti le wuwo ma ge kuro oroju pe Awon ti won ge lojo si Koranu gba
ẹni dọ́gbọ́n sí yóò padà fi kábàámọ̀ bọ́nú. Mọ́kàn kúrò wípé èèyàn kan á bá ọgbẹ́. Ọjọ́ tó bá dijó ló tún máa rí èèyàn tá a bá ọyọ̀. Èrò wá wo ijó àgbélébù ó lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jò. Àgbélébù tí mo gbé, àgbélébù tí mo gbé pẹ̀lú ìgbẹ̀dùn. Ìgbà tí mo gbé, ìgbà tí mo gbé dé Sanfari ló wá ijó. Èrò wá wo, èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe jò. Èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe jò. Ẹ wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi gan-an bí mo ṣe jò. Ní orí ijó àgbélébù lẹ́sẹ̀ ọmọ yẹn bí mo ṣe ń jò. Ẹ wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jò. Èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jò. Ẹ kàn sọ àsọtẹ́lẹ̀ ìyọkàn sí ayé ẹnìkan. A wá lọ bí tí à ń lọ gan. Just point your finger at somebody. Ẹ sọ fún ẹ tẹ́ ẹ̀nà ká sí yẹn pé mo fẹ́ràn yín gan-an. Ẹbí lè rí pé sí ẹ̀yin náà láìkì mi ṣá. Tó bá ti rẹ́rìn ó láìkì yín. Tí ó bá ti sẹ́rìn lẹ́ẹ̀kẹ́ ẹ̀rọ ló ń gba ya kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹnáwó yẹn sí báyìí. Ẹ jẹ́ kí ohun tí yín kó borí tiẹ̀. Ẹ sọ fún pé ayé ló sọ mo lè níláárí. Ènìyàn ló sọ fọ́nrán rẹ kò lè já sí rẹ. Wọlé ló sọ báyé rẹ kò lè nítumọ̀. Kíyèsí kíyèsí Ọlọ́run kò sọ. Ayé ló sọ, ayé ló sọ, o lè níláárí. Ènìyàn ló sọ, fọ́nrán rẹ kò lè já sí rẹ. Wọlé ló sọ, báyé rẹ kò lè nítumọ̀. Kí á sí, kí á sí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Sọ ó nínú gbèsè ló máa kú sí. Ènìyàn kan sọ ó la ọ̀nà ẹ̀rọ mọ lẹ́yìn ẹ̀. Wòlíì kan sọ ó ní ojú sẹ́mi ó lè gbébi gíga. Kíyèsí Ọlọ́run kò ayé ló sọ. Ayé ló sọ kò lè níláárí. Ènìyàn ló sọ gbọ́dọ̀ rẹ kò lè já sí rẹ. Wòlíì ni wòlíì ló sọ báyé rẹ kò lè ní fún ọmọ. Kíyèsí kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Mo ti jìyà púpọ̀ púpọ̀ òkú tó yí mi. Ohun ènìyàn kò máa kì í sọ̀rọ̀ Ọlọ́run mi. Bàbá tó dá mi tó dẹ̀ tó fohùn rere kẹ́mi. Bàbá tó ṣe wálé nìyàn tí ò ṣe wálé rẹ̀kọ. Yóò wá ṣe pàṣẹ pé ká kú aláìrògbòdò. Ẹni bá ro kúrò wá bàbá á rè sórí wọn. Kíyèsí Ọlọ́run kò ayé ló sọ. Ayé ló sọ kò lè níláárí. Ènìyàn ló sọ. Ènìyàn ló sọ fọ́nrán rẹ kò lè já sí rẹ. Wòlíì ni wòlíì ló sọ báyé rẹ kò lè nítumọ̀. Ọba kíyèsí. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ṣé tí gbọ́n tí o bá jọmọ bàbá ní tòótọ́ tó o kì í sọ máa lè. Tó o bá jọmọ Ọlọ́run lóòótọ́ tó Ọlọ́run pẹ̀lú dá o mọ̀. Ṣé bó yẹ kó máa nú bàbá rẹ àti èrò rẹ sí ọ. Wájòjì kan bá wá wọn wá tó sọ pé bàbá rẹ rán mi sí ọ. Wọ́n ní fún wọn ní lẹ́tà yìí ṣùgbọ́n ti kú òjijì ni. Ṣé kò yá o ṣàlàyé fún pé kì í ṣe bàbá mi. Bàbá tí mo ní kò ní ránṣẹ́ irú ẹ̀ sí mi. Wẹ̀yìn lẹ́tà táyé fún ẹyẹ kí o yẹ wò. Òrùka ìgbè tí wọ́n fi sí kì í ṣe tán lọ́rùn. Bísíbẹ́rì ló kọ́ kó ya mọ̀ kì í ṣe tán lọ́rùn. Pariwo kì í ṣe tèmi láéláé. Kì í ṣe tèmi.
se tenu mo pariwo ije temi leta ifasei leta ori burugu ije temi ijamba moto loju ona ni po ije temi iruke rudo oro gogo loko ije temi ojo to reti ayo ibanuje wole ni ije temi oku ama ije temi oku aya ije temi oku oko ije temi atoku ama ije temi oh yes e olorun ko so be aye lo so aye lo so for anointing kan eyan meje to ba de ti do do won ti wa kan so mo ni pe olorun ko so be olorun ko so be aruko ojo ko so be olorun ko so be kabiyesi o so be olorun ko so be oni serere laye olorun ko so be oni ri ba ti se olorun ko so be oni tepe jegbe lo olorun ko so be oni re lu oyibo olorun ko so be oni laya rere olorun ko so be oni loko didi olorun ko so be arugo ojo ko so be olorun ko so be olorun olorun ko so be e woju enikan so pe kiyesi olorun so be ibi ti a se n lo ya o jina die bo emi ma ni ka korin kin tun lo orin meji kan wa ti request wa lori e a de gbodo ko the spirit of God said we should, because he said after this program there's going to be a lot of overtaking awon kan wa n bi ti e n wo pe ta ba ti e fe ka yan a ti fe mu gbogbo church kan ka to ranti e tori ko ni bi tan to da yan si oluwa so pe owo anu ma kan lateyin o de ma koja siwaju and that is why we are singing this song after that song awon lo sinu orin meji yen to ba je po ye ko wa loju kan forin yen wa du loju kan bayi to ba je po ye ko joko ni wa joko to ba je po ye ko ma rin wa ma rin to ba je po ye ko ma sare wa ma sare to ba je po ye ma fo wa ma se kini o mo fe ba won mo fe koja won mo fe ba won mo fe koja won awon to ti rin dinna ninu ogo mo fe ba won mo fe koja won mo fe ba won mo fe koja won awon to ti rin dinna ninu ogo awon to ti sere laye itu gaja awon awon to ti bere re se itu gaja awon awon to ti lami laga itu gaja awon awon to ti ri gbe ninu ogo o fe ba won o fe gaja awon o fe ba won o fe gaja awon awon to ti ri gbe ninu ogo bí a
mi yin ba dagba soke ju teni kan anu ti mu ni lateyin ti o ni mu ni dupo ni duro ni buhari ti mu ni lawaju lojiji ti awon to wa ni egbe re yo wa ma wo bi eni to ti sogo anu ye o ka omo le loni ni I want to share a story with you in this song. It's true life story. To ba je itan aruso ti mo kan fe ka ke ti mo fe ka ke ko lara I will tell you pe mo ro itan eleyi o de le bi eko but this is true life story. To ba le wa bi joko si it's fine. Won tun kan yin ninu orin yen ni pe Oluwa ma fi mi sile faraye mu se le so be Oluwa ma fi mi sile faraye mu to ba kan bi to ye ke ti gbadura e gba ninu emi be ma fi ti ba lo you be blessed as you listen in Jesus name. Sile para ye mo Oluwa na fi mi sile para ye mo Baba mi ma fi mi sile fo ma laye mo Oluwa na fi mi sile para ye mo Listen aye buru won ma ni ka won daju gan inu e daji mo je nje sinu ofin emi o meni to so mi o mo je ko si won lowo oluwa ma fi mi sile faraye eh baba mi ma fi mi sile fo maraye mo oluwa ma fi mi sile faraye mo listen iseda mi Majaye ti bi omo mu mi ori mi ma gba ki otare mi ni wowo awon to ma nfin ni rare o ki won to pa ma gba ki won baye mi je o olorun do oluwa ma fi mi sile faraye eh oluwa ma fi mi sile faraye mo oluwa ma fi mi Wo irikirin du aye ni mo rin kakiri mo pade omo kunrin kan ore wa pupo o lopolo ade loruko e omo kunrin ohun se niya to bari e loke loke idopale ni iba ni bu ni be ni ko de ngberaga o ti wa ni wa to ni lọlọrun tun jogun imo fun ah ade larin ota lo wa yo ah ade inu ni bi ni ko kan ti wa o oluwa ma fi mi sile abi amo po won yen soke dada oluwa ma fi mi sile faraye mo ya ti gbo ade ntes iwaju ninu eko e baba ade olowo iya e n tiraka ni ninu ofi ninu ola ade jade o kawe o poye e wa wo ade lojo eye ikawe poye o ko sinu suit ni waju awon alase awon olokiki laye gbogbo won lo pejo gomina nbe nibe commissioners ko niye ah baba je ki run ojuraye lojo eye mi ade larin ota lo wa yo ade inu ni bi ni ko kan ti wa ani oluwa ma fi mi sile faraye mo oluwa ma fi mi sile faraye mo
akoko kan alase ile iwe wi pe ebun meje la fe pin fun akeko meje to se dadaju ninu ise meje ti won se iyan ni apapo won poruko kini o ti ademani adijade be ni atewo nro gomina lo ba lowo o de pebu fun won tu poruko keji tade na matoni ebun iketa de ikefa ade lo je be la tewo wa ro kaluku wa ngarun lati ri baba ade nbe ni joko ninu agbada nla iya ade pelu gegele o rerin muse on idunun wa sugu layo fun idele ade pata ade larin ata lo wa yo ade inu ni bi ni kokan ti wa o oluwa ma fi mi sile foma bi owo esori ko soro oluwa ma fi mi sile faraye mo ti gbọ iyalenu nla ni nigba to pe ebun keje number 7 to tu wa poruko ade ariwo nla so ariwo da po ma tewo kaluku wa pariwo baba femi na lo lu omo omo sa ni eyi laarin epeperun omo gomina wa so oni oko ipinle yi ni ni Kwara o de waju gomina gomina ba lowo tan nje ko pe egun fun kini kan sele to lagbara adede waju gomina gomina ba lowo tan nje ko pe egun fun kini kan sele to lagbara ade waju gomina o kokon feyin si ayo nla la fi pe ka to wi ka to fo ade ti bo sokoto o fa soya ade larin ota lo ayo ade inu ni bi ni mo kan ti wa ani oluwa ma fi mi sile faraye mo oluwa ma fi mi sile faraye mo ere ni awada ni ademada siwin won gbe digbadigba ara mi o di lu iwo pelu omi je loju ni governor pelu fi soro won ni onkon ti won ba ma lo lati toju ade oni ki won yoju so ade lo ti di osu meta ni lu iwo gomina oye nawo be ara oya o leyin yi won tun gbade lo silu ejigbo ijo alaso funfun kan ni won tun gbe lo won tun lo su meji nibe bakan na tun ni leyin ore ni won wa gbade lo sori oke kan ori oke owo oluwa ni lu ijebu jesa o ti debe won so fun mama de pe mami e sare lo ma ki e lo ra okun irin taye n pe ni chain igba to mu de won ni boni ka ba yin so mo won so ade mo le bi eran si di ope kan e gbo won sadede lojiji ade bi de duro be la to su karun ade o lanu e soro o de di duro ani lojiji ade di de duro won ti ero para ti fe ya ni o woju mama e oni mama mi abeni oke
o ti rai fun mi pe ki n le kawe laye lojo jije lojo ori je lo poju mama o ti rai gan o sugbon nigba to n to mi mama o se asise kan asisi ojo yen lo pe wa debi ta de mama nigba to n to mi o sa asise kan oni owo iwe lo n wa owo ile iwe lo n wa owo ile lo n wa ka ti o n fori jago bo ji oji mi o n lo ko biri so pe mama o de wa se ranti pe ko ma gbadura fun mi eyi to n gba ni sisiyi o ti bo sori aso obo moye mo mama o ti rin owoja o se wa se ranti pe ko ma gbadura fun mi oni mama pe o de mo ni arin egun lo bi mi si ota nbe nile mama ota wa lode o se wa se ranti pe ko ma gbadura fun mi seri bo ti wi be tan lorode lule lo ba ku o ade lari ata lo aye o ade inu ni bi ni ko kan ti ade oluwa ma fi mi sile tomo tomo ta oluwa ma fi mi sile faraye mo iseda mi ma jaye ti bi omo mu mi ori mi ma gba ki otarin mi ni wo awon to ma n fomo eni rare o won to pa ma gba ki won paye mi je o oluwa ma fi mi sile faraye oluwa ma fi mi sile faraye mo oluwa ma fi mi sile faraye mo emi o se nkan mo so fun yin like mo ni mi so ista arusọ fun yin woli ti a le dake sodo is one of my fathers oni ko lo 10 minutes lodun oni bo se de oni bi gba ti emi kan wonu e lati so asise iya e fun lo de dide iya yen ko ba nsoro be re iya na ti di were fun ra e tori ko biju meji lo e okan to de ku igbo lo mu kiri oluwoju iya e be olo de ki iya e a de try gan o e je ki n so asise yin fun yin nitori ye ke se laaro e se bi akitiyan te se ke to get owo fun mi te ba se daji e ninu adua okun iba mo bori wa eni kan wa nbi emi o mo bi ti ota lugode o si e wo bi mo n foju e mi wo funra mi mo ni mo mo pe awon kan ni won ofa lo ba de lojiji won de target ojo to ma yeju lati fi sesin listen to me o mo pe awon to gbe seyin na ki sejo yen na bere ise boya awon to wa fi seran won ati ma bi won lere pe omo ta ni ke mojuto o ti ni admission university awon ani eji wole a duro de sibe yen igba to o tun ku ni level 1 plus 200 level omo yi tin tesi wa se e se nkan kan lori oro e ni wa ni ani e ma worry se ki se be la duro de si mi o mo bi ti ota duro de yin si bi ami eyo kan yen ba fale ya ibi ikorita ti ota duro de otomotomo si ko to de ikorita yen o won olorun owo olorun yo gbeja e baba mi yen so pe oni as at that time oni governor ti na bi 20 million lori ade e de ma won woli yin na won se gbe were ti were ta wo san ni last month ju ti e lo bob mo se wo inu okun na pari ise si en to de ma we okun yen bi 2 million yen ma gba ise ta fe lo baje inu okun gan
be 3 million lo ma na wa e sa get be 7 million are ma ya won wa so aye e di je aye wa oli wa ra so lara osoro ade won ko le lara e ko to di akoko ti iwo na yo di je ota agbara lati jajabo oya pa Listen to this. This is my life story. And I want you to learn one or two lessons from it. Be a temple, Lord of Jesus. Help the Allah people for me. Upe ti mo ti nwa mi ori. Ina se Olorun. To gba obirin lowo mi. Be blessed as you say in Jesus' name. Mo ti nwa o me ri o o nwa kiri o pe mo ti nwa o me ri o o ma nwa kan ni iranse olorun to mu ki padanu ore mi obirin ti mo fi gbogbo aye mi fe ife o ti to ni o o pelu fe mi odokan o fe mi de bi pe Iba koko lo sa fe ri mi Sugbon wo li kan lo sokunfa iya pa lojo kan sa mo si n wa si be si be eni to gba ya lowo mi Eo iru to n be nile E wa po tenu mi Ero tun lo lona Eya ke ba mi bo Oro aruso ko le yi Un tun sele si mi ni Te ba gbo de leun Mo mo pe e o sori ko Te ba wa fe ti e mi po E o ti le so mi loju Ah oju mi ri o Ma si un wa si be si be Eni to gba ya lowo mi wo iran le ojo kan ni jumo ke wa ba mi nile mo si pe leyin pe ka jijo lo so si kan isoji ni won se nibe isoji ojo meta oni isoji ojo ikini yen o da wa lara ya ko si rewesi kankan Un gbogbo nlo dede Iwa asu re la gbadun ju o ti wa lara Bo ti n wa asu lo n pa wa lerin Awa na n pa tewo fun Leyin eyi afurupin igbega a de pada sile Ile mi ni jumoke sasun o ni ojo yen Mo si un wa si be si be Eni to gba ya lowo mi Bo isoji ojo keji O ya to die si ta konko Woli ti won wa pe wa O tun gbona ju ta koko yen Iyen wa se deliverance Itu sile lori sirisi Awon kan bi kokoro Bi ayan itu sile yen lagbara Ka ma foro gun sa Atunjo lo sile mi ni Emi pelu ju mi Atunjo sun mo ju ni Ife ti mo wi ga laarin wa Gbogbona girigiri Mo si n wa sibe sibe Eni to gba ya lowo mi Báwo ni mo se le gbàgbé ìsọjí ọjọ́ kẹta ìsọjí tó gba jùmọ̀kẹ́ lọ́wọ́ mi ọjọ́ ńlá ni gbogbo èrò ti kún wọ́n ń retí iṣẹ́ ìyanu àní bí ìtànà
emi pelu jumo ke afara wa lowo wonu ijo ni olufe won meji iya lenu lo je gba ti se iran se bere egbo woli oni se iyanu ana la un reti elomiran lo gba joba eni tu gba joba yen ko ti le wa woso to wuyi lojo ori nko o tu kere ju ti saju yen lo sugbon mo wa kiyesi bo ti gori pepe o lo mo leyin bi ta won ti saju ani mo wa kiyesi mo ti gori pepe oju ojo yi pada o gba gbongbong orin to ko ma le yi o wipe o nkan to ju wura o nkan to ju fadaka ina se oro olorun wo mi pale to mi mo eh o nkan to ju wura o nkan to ju fadaka ina se oro olorun wo mi pale to mi mo o tun tun seju meta o oko ti gbogbogbo gan nibi ti agbe duro o dabi igba ti orun sokale sinu ijo ni mo ba sare diju ohun ti mo wa n gbo o poju ta wa tun korin lo afi bi eni pe awon kan ti dara po mo wa ti ajo nkorin yen o nro kikan kikan wipe o nkan to jura o nkan to ju fadaka ina se oro olorun o mi pale to mi mo egbo o pe ko jina igbe ekun ni mo wa ngbo mo npe kun awon obirin mo tun npe kun obirin iberada lohun aro ah awon kan pariwo Jesu Kristi mo ti setan mo surrender fun o elomiran tuke wo mi pale tun mi mo pelomi je loju o pa mo ti n ri o kolorun rin tojo yen yato mo riru eyi laye mo tun gbo ariwo lohun oke ah oluwa olugbala araye mo ti da oduro so de peju dari eyi ji mi o ma bo ninu aye mi awon to yi mi ka gan won pariwo ni kikan eru ati laju wa n ba mi tori kurukuru to bole ogo to po soros demu demu to mu kindi ju mi pa sugbon nigba mo gbiyanju ti mo laju mi o re nikan lori iduro pasito to nijo pelu yawo e won be mi dobale ni waju pepe omi je san oloju won wakati kan abo ko se ni to riran re nikan aya fi emi ti mo n waju mo keka o ti kuro lepe mi mi o ma n bi to n forile mo wonu gbagan kaakiri mi o ma ri mo lo senu ona mo yoju sita mo ba ninu ẹrọfọ to ti n pora mọ o ti kekeke ko tilẹ sun mi mọ bẹẹ ko dakẹ ariwo agbelebu to n tẹjẹ lo n pa o bẹẹ lo n sọkun aṣọ ti rẹ fun mi je gan mo gbiyanju pe ki n pe dide ko da mi lohun lẹyin akoko diẹ o mama si wo ekun pelomije to san yen o dide
o gba le won lo emi na ko wa duro paris mo gba le mi lo iba pade to ni oni sosi o gba tele fodidi ojo meta ko si wo ekun ko de jeun bawo ni mo se le gbagbe irole ojo keta leyin ti sale yi sele ti mo waju mo kerele mo ba to tile kun mo ri to n gba dura ni kikan ede ti mi o gbo ri lenu e ni o n so wakati bi meji lo fi n fede fo lojo yen ko tile waye mi mo mo duro duro oju kun mi ṣùgbọ́n mo sáàmà pé mo gbọdọ̀ rí kí n tó lọ lẹ́yìn tó fèdè fọ̀tàn ó sílẹ̀kùn ni mo bá wọlé dìá kí ló dé o láti jẹta kí ni mo ṣe tó kúrò ní pátí tèmi mo débí ní àná ń ṣe ló tilẹ̀kùn mọ́ rí wọ́n lo sọ pé ó fẹ́rẹ́ nìkan ohun tó ṣe dùn mí o mo ní láti bẹ̀ mí kí n tó gbọ́ kò tilẹ̀ ṣe ti bí ẹni pé ó gbóhun tí mo sọ ó gbójú rẹ sókè ó ní èlìjà ohun tí mo rí sóòrí ni lálẹ́ ọjọ́ yẹn mo ra gbélébu tó ń tẹ̀jẹ̀ mo rí jésù kristi nínú ọgbẹ́ lára rẹ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ nínú ìrora yẹn ó bá mi sọ̀rọ̀ ó ní ọmọ mo ṣe yìí torí ẹ o kí ló máa ṣe fún mi mo bá bú sẹ́kún mo ní jésù kí ló ń fẹ́ ó wípé ayé mi jésù wípé ọkàn mi ti fẹ́ rẹ̀ wà ìlàjà mo ti fòlùwà ó tún kọjú sí mi ó ní ìlàjà tẹ́ ti gbọ́ jùmọ̀kẹ́ tí ìwọ mọ tẹjọ ń sún papọ̀ àti kan má gbélébu pẹ̀lú jésù níjẹta jùmọ̀kẹ́ àtúnbí ló ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ ó wípé làtò ní lọ èlìjà gbọ́ ìpìnyà ti dé máa wà mí dé ìmọ̀ o jùmọ̀kẹ́ bá lé mi síta wumi jíbọ lójú mi pòròpòrò kò tilẹ̀ wumi sí yẹn bí mo ti ń lọlé mi ni mo ń dára mi lẹ́bi kí ló dé tí mo gbé lẹ́yìn lọ ìsọjí alágbára yẹn ẹ má dá mi lẹ́bi o n kò ìdá tún bí nígbà yẹn ìgbà tí mo délé mo dorí kodò mo ronú títí ló mú kí n ṣèpinnu lọ́jọ́ náà pé olúwa tó bá máa sọ mí di ìránṣẹ́ rẹ ìyẹn lọ́jọ́ iwájú irú ìránṣẹ́ bí ìgbòlì yẹn ò ní mo ń fẹ́ o mo fẹ́ kọ́dọ̀mọbìnrin déwájú mi kó sọ boyfriend nù àti kọ́dọ̀mọkùnrin gbọ́rọ̀ mi kan pè nọ́mbà láláì fipá mú wọn ẹ ló ń fọlákẹ́ it is over má pè nọ́mbà mi mọ́ nítorí mo fẹ́ dọ́rùn mi ò lè gbà kó dá mi dúró orin ọ̀fẹ́ ńlá pé yìí o kàn lọ́rùn fífún wa nígbà tá kókò mi tó tolúwà bẹ ayé mi wò òye ìrántí jùmọ̀kẹ́ rí ó wáyé mi èmi pẹ̀lú rí jésù lórí igi àgbélébù ó gbéṣẹ́ lé mi lọ́wọ́ ó tilẹ̀ sọ fún mi lọ́jọ́ náà pé kò sí àkókò ilẹ̀ ayé ti sú ìránṣẹ́ ọlọ́run àkókò yìí ẹ jẹ́ ká múra
akoko kan le yi o lati ma sare mo to nla ji lori sirisi o dara ka ni baba tori irinse lo je o sugbon bawo bayi ni o ye ku je banu je fun wa e gbo opo iranse ti sora won di ambali sori ijo awa da keri keri erin arin subule ra won hey ero wa bi elese won joko bi elese won po wa sure bi elese o ba won lara mu ah fo mu banu je ba won won furupin bi elese won de pada sile baba bi elese ni igba wo la fe lo lati le yi elese pada o baba oni soji woli araye rorun mo gbo pe olorun lo yin fun se iranse ogun aye teriba labe oro ase lenu re iwo na kuku ko ore ofe olorun ni agan to wo bosu aboyun bi were mo ti e gbo pe oku dide oro eri ko niye o ogo ni foluwa sugbon sibe sibe eyi to se pataki ju e o sise le lori iwa asu to gbona to yi elese pada ijinle otito nipa orun nibo le fi yen si elese melo lo de ni igbala tori re mi o so wi pe to nwa si church ki o ma se si mi bo e ti sase yori emelese de so si supa o ma se o e o le mu dodo jesu mo si nwa si be si be eni to gba ya lowo mi oluwa oluwa aye mi bare daku mo fe ilo si re mo fe mi si re kepu mi ko le dere okan eo ati pe ki ere je o ti ma doro e je ki gbogbo eyan dede lori ese olorun fun mi lorin kan some years ago o fi awon iriri kan ba ke up oni omo olunjo je o mo pe ise to lagbara ju ni fun enikene lati fi pamu enikene de orun tulas pe iwo rolohun pa gbogbo to ba ma na meni ma si gege bi eyan ma mu edorun ti en to se leri yan o ba mura a mejeji ni ojo ni edorun you can't force anybody to be saved or to get to heaven o wa fi nkan kan sa pere fun mi oni igbala wa owo wa lo wa oni baba kan wa oni baba yen ologbon ni ko si nti o mo to ba soro nse o de ma se ona mo kekere kan wa mu labalaba laye pe mo fe lo ku ogbon baba yi jona leni life o de mu laye o wa to baba yen lo ni baba mo gbo pe ologbon ni baba ni yes olorun yo no da ogbon e jo e so fun mi ninu ogbon ti olorun yo nda fun yin labalaba ti mo di lowo yi se oku ni ta bayi o de ti pinu pe ti baba ba ti so pin ah ah baba la ba yen oku na a fi style fun pa a de jule se be ni oku ni to ba de so pe laba laba owo yen ti ku oku ti ku tele a de jule laba laba fo lo o lo n fe ko pe baba yen wa wo omo yen o rerin o ni ati ku ati ye laba laba yen owo e lo wa ati ku ati ye gbogbo christian laye owo ta lo wa i don't know woli le mo e bi eni mimo eni pipe I want to open this opportunity for you again to be to repent and come back to him I don't know how many years you have been attending the church
I don't know how many years you have been listening to messages. You man Kenny, ki yi fero, we say, motu wope, omige ti ki yi fering back and to bari, a change your mind there. Oh, me ba ekwe lu omige nye ore ene ke, ope fo me je wo me lono akpadi. O possible. Iye akpadi la hanye me. And it's almost so you are love with Jana is a great man, woman of God. Oh, yes, sir. That's just a theory, Jesus. I don't know, maybe you have seen Jesus. You want your faith here, you're on that year, reference. Like, Tiju. Like, second name. Like, Tiju. I know some of you will say, if I'm a brother, name me, is that why I'm a dancing? How will I feel? You want to give your life to Jesus? Like, Tiju. I want you to walk to this altar as I'm dropping the microphone for my father. Me on the canyon, any canyon, what do you do? Bomb, we will tea, read Bala. Oh, my will tea, read Jesus. Oh, my quick, we see a year, cocoa, tea for goofy. You know it yourself. Lie, Nancy, you. When I go, say, sing Bang Baleni, come up, I say, sing baby. Yaka, when you feel you, yeah, you and sing. You have only 2 minutes to do that. I've extended my time already. You want to come to Jesus? I want you to run to the altar now. Under 2 minutes. Oh my, we won't reach here because someone you go to your dentist. If we see a year, koko, a year you work on. I want to say you say ye wanna. Don't you tease Satan in the bank baba by coming out and say, I declare for Jesus. You have only 1 more minute to come out. Go say she kill your feminine to one. What they say, say come and see. You have only 1 minute to join. Mo fe fi aye mi fun patapata mo fe yonda ipin ati anyamo mi fun igbesi aye ikoko mi mo fe ko je ti e you have a few minutes, few seconds now to do that. Gbogbo eyan gbe won mejeji soke. As I'm handing over the microphone to my father, Ope Olorun ki enikan yonda aye re fun leni. Ope pupo. Orun yo tori awon eyan won yi. Bi awon eyan soke, ma ba Olorun soro nbi to wa.